Hello, àgùntàn bọ́lọ́jọ́, òun bẹ́ o. VDM àbí kí ló ń pè ẹ́, òun bẹ́. tọ́ ẹ̀yin èèyàn wa Portable tún ti bẹ̀rẹ̀ wàhálà rẹ̀ báyìí. Portable ó tún bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú VERYDARKMAN. ẹ fi ara balẹ̀, a máa fún yín ní àǹfààní láti wo fídíò náà láti bẹ̀rẹ̀ títí dé ìparí. a ó máa play fídíò náà nísìnyí, ó ti yá. VERYDARKMAN òun bẹ́. Stop talking about me. No dey name me. Wèrè ní ẹni. Ṣólófo ní ẹni. You dey defame people. You are among those people wey dey defame us online. You defame rich people. You defame everybody wey get grace, wey get glory. O máa ń defame àwọn ológo. You defame people business. Just come from anywhere. You defame people's marriage. You now tell me say na me and you go sing. Ìjọjọ́ lọ show 100 million. Did you have 100 million you gonna use to future me? You are a fool for that. Do you know how much they used to future me before I can drop verse or chorus? Sórí ẹyí ni. Ṣé wọ́n lè kó dọ́là lẹ́ẹ̀bí? Ẹ̀rí ṣìṣe tí ń bọ́mọ ajá tó fi ń bá ya rẹ̀ sùn. Ṣìṣe tí ń bá ẹran àgùntàn tó fi ń bá ya rẹ̀ sùn. Ṣìṣe yẹn ó máa bá wọn ọ̀tá mi. Ẹ̀yin lovers mi ẹ ní ṣìṣe o. To those all my lovers, ní ṣìṣe me and una, God no go shame us. Mo gbé yín débẹ̀ ni o. Ẹ̀yin defamation people, defamation of character, ẹ̀wọ̀n lẹ máa kú sí. Gbogbo yín la máa rán lẹ́wọ̀n báyìí. Anybody who talk bad about me, you defame me, you defame my name, you defame my glory, you defame my energy, defame my business, defame my marriage. Ẹ̀wọ̀n lẹ máa kú sí. Ṣé ẹ mọ̀ pé àwọn ìjọba náà wà online? Don't worry, government are online.